Ojú kùtù ní mi ò, ọ̀kẹ́ aláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń fojú ojú ọ dára aṣọ bí àgbẹ̀. Bí a ò bá rí àdán, a ó fi ọ̀bẹ ṣe ẹbọ. Bí a ò bá rí àdán, a ó fi ọ̀bẹ ṣe ẹbọ. Àdán àti ọ̀bẹ wọn ì ṣe ẹyẹ kan náà, ṣùgbọ́n wọ́n ní àwọn nǹkan kan tí ó jọra. Ọ̀bẹ kéré ní tiẹ̀, ó sì máa ń ṣeré kiri níbi tẹ́ ẹ ti lè yára rí. Ṣùgbọ́n àdán lóru ló máa ń fò. Ní ìgbà mìíràn, bí a bá pé àdán la lò tá ò fi ṣe ẹbọ, bí a ò bá rí, tó sì jẹ́ ọ̀bẹ la rí nítòsí, a máa pé bí a ò bá rí àdán kí a fi ọ̀bẹ ṣẹbọ. Èyí ni òwe Yorùbá tí ó ń kí òwe mìíràn lẹ́sẹ̀ wípé a máa ń fi wọ̀rọ̀kọ̀ ṣe àdá ni. Bí ohun tí o bá ń lé gangan bí ò bá ì dé, ohun tó súnmọ́ yá a mú ṣe torí àsìkò kò dúró dẹnìkan. Ìdísọ̀ Lárinwájú, bàbá òwe, ọmọ Òjìkùtù ni mo jẹ́. Ẹ ṣé. Ojú kùtù ní mi ò, ọ̀kẹ́ aláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń fojú ojú ọ dára aṣọ bí àgbẹ̀.